Bismillahir Rahmanir Rahim. Àlàyé lórí ọ̀nà àbáyọ sí àwọn àmì àṣàṣì tá a ti kà síwájú. Èèyàn lálàkálàá, ó ń jẹun lójú oorun, ó ń ní ìbáṣepọ̀ lójú oorun, ó ń fojú kó jàǹkáwọ̀. Àwọn ọ̀nà kan bẹ tó kó ọ̀pọ̀lọpọ̀ ìsínú. Gẹ́gẹ́ bí Idhnillahi Ta'ala, tá a bá ti ṣe, Ọlọ́run ó lò ń sábàbí àti mọ́wọ́ rẹ̀ dúró pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn kan bẹ tá a padà máa ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Òpin ìyà láàrin olólùfẹ́ méjì, kùmọ̀ọ́lù, àṣàṣì tó ń fa sábàbí àìrọ́mọ bí, gbogbo àwọn ìyá padà máa ṣàlàyé wọn lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ ń sìn máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan sínú Idhnillahi Ta'ala. Nítorí náà wọ́n wà látọ̀pọ̀ rárá ni. Májẹ̀mú kan tó dé, Qul huwa lilladhina amanu hudan wa shifaa. Àwọn tí wọ́n jẹ́ mùmínì nìkan ló wúlò fún. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. májẹ̀mú tó dé nìyẹn, àwọn tó jẹ́ mùmínì ní òṣìṣẹ́ fún. Torí wọ́n tí ẹ̀mí rẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ó fún ọ ní kíní kan tó so kọ́ àbí kíní kan tó fi sápò, ó ṣe kọ́ mọ́ wúlò fún ọ. Kí ni nǹkan náà? Alákọ̀ọ́kọ́ òun ni pé kágẹ́ẹ̀tì ewé sídúró. Sídúró is a very common leaf these days. Àpọ̀nyàmọ́yà àwọn yẹn ló ti gbìn. Táàbà rí ewé tútù, a máa rí lílọ̀ rẹ̀, a máa rú mi ẹ̀, oríṣiríṣi ọ̀nà ló ti wà. Kódà sídúró lè ọ̀ìlú ti wà. So sídúró yẹn kábàgẹ́ẹ̀tì bóyá ewé tútù làgẹ́ẹ̀tì ká máa lọ. Tó bá jẹ́ pé páùdà náà làgẹ́ẹ̀tì, a máa dà sínú omi tó ṣe é mu. A wá ka Suratul Fatiha 7, Ayatul Kursi 7, Qul huwa Allahu ahad 7, Qul a'udhu bi rabbil falaq àti Qul a'udhu bi rabbin nas. Márààrún ni a kà síbẹ̀ ní 7. Lẹ́yìn tá a bá kà bẹ́ẹ̀ tán, àwọn àdúrà bismillahir rahmanir min kulli shay'in wa min kulli 'aynin aw hasidin Allahu yashfik bismillahir rahmanir Allahumma rabban nas adhibi al-ba's washfi anta shafi. Gbogbo àwọn àdúrà yẹn a kà síbẹ̀. Ìta bá mọ̀ bẹ́ẹ̀ ká kà síbẹ̀. A'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq kàkà ògbé síbẹ̀. Ẹni tí ó ń rí àwọn tá a sọ yìí, ó mu díẹ̀ ń bẹ̀ kọ́ lọ fi yòókù wẹ̀. Ó sì fẹ́ ń jọ kejì, ó sì fẹ́ ń jọ kẹta, ó sì fẹ́ ń jọ kẹrin. Nígbà tí bàbá ti ọ̀sẹ̀ kan, àsàlámà. Àwọn àlàjákujàku tí ń láwùn, àwọn jàǹkáwọ̀ tí ń kọ́ lójú káàkiri, gbogbo àwọn ìtọ́jọmọ́ báwọn sí Idhnillahi Ta'ala, gbogbo ẹ̀ ó disappear. Ẹni tí jàǹkáwọ̀ ń kọ́ lójú dáadáa, nínú tá a kọ́ lè fi máa àtáàkì jàǹkáwọ̀ yẹn ni pé anytime tó bá ti kọ́ lójú, ṣe a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq. Pẹ̀lú ògo Ọlọ́run, àtáàkì nìyẹn. Ní tí ń kọ́ lójú yẹn òun náà kọ̀kọ́ yóò máa fíìlì bákan. So wá ṣe àwọn tá a sọ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run yóò sọ. Ìgbọ́n jẹun lójú oorun, pákó, swak, máa rin pákó kò tó sùn. Kódà nínú Rọ̀mọ̀dọ́ọ̀nù tí a gbà tán yìí, mo ní ẹni tí ó pè ní pásánà fún tí mo lè sọ fún pé ẹnu tó lọ ṣe náà nìyẹn tó fi sọ. Kò tó sùn lálẹ́ máa rin pákó, Idhnillahi yóò lọ. Tó bá wá jẹ́ ètò burú tó lágbára jù bá ń lọ, ṣe tí mo sọ sáwájú yẹn. Nǹkan mìíràn lè lò, àmàgẹ́ẹ̀tì nàánàlì, ṣáyì ṣẹ̀yàpín, tàbá wà nílẹ̀ Yorùbá àmàrí. Àmàgẹ́ẹ̀tì fíàkìr,
haltip, za'faran, saffron náà ń pè nílẹ̀ Yorùbá, amber pẹ̀lú saffron oil, za'faran powder lè tí mo kọ́ sọ, ẹlẹ́kejì ni za'faran oil. A máa jẹ́ ti oyin kali water. Báwo la ṣe máa lò? A máa ṣe nàánà lórí iná, a rọra bu díẹ̀, ewé ní jẹ́ nàánà, a máa bu díẹ̀, a sì bẹ́ẹ̀ bí ibi tá a mú tán lẹ́ẹ̀kan náà. A bu fúnáìtìrù mọ́. Lẹ́yìn ẹ̀, a bu ṣáì ṣòyàpínì mọ́. Tàbá ti wá sí tán, a wá yọ omi yẹn. Omi tá a yọ yìí, a wá da haltip kékeré bí ìdí síbí lára fi bu àdàmọ́. Saffron powder, a bu kékeré àdàmọ́. Lẹ́yìn ẹ̀, a bu oyin síbí méjì àdàmọ́. Ma'ul khal water, a bu síbí méjì àdàmọ́. Lẹ́yìn ẹ̀, a wá ka àwọn tí mo kà síwájú yẹn, Suratul Fatiha, Ayatul Kursi, Qul huwallahu ahad, Falaq, Nas, a kà sínú ẹ̀. A mú láàárọ̀ kùtùkùtù láti tẹ̀lé ẹnu. Tó bá tún lè jọ́ kejì, mú láàárọ̀ kùtùkùtù láti tẹ̀lé ẹnu. Tó bá ti máa mú lọ́sẹ̀ kan sí yọ̀ǹda Ọlọ́run àtàlà jákujàkúrò ńlá ni o àti jàǹkáwọ̀ ni àti gbogbo ẹ̀ o. Ó máa sọ bí Bismillahi ta'ala. Ọ̀nà míì tá a lè lò ó ní za'faran oil àti amber oil. Tá a bá rí sídírù oil náà ká dà mọ́ pẹ̀lú habatu sauda ká máa fi para. Nínú tá a lè lò ní sídírù water wà. Wọ́n ń pe kíní kan ní sekuridata. Tá a bá rí méjèèjì ni máa lò sídírù water. Kọ́va rẹ̀ bí mẹ́ta máa lò fún lálẹ́. Sekuridata kọ́va rẹ̀ bí mẹ́ta máa lò láàárọ̀. Bismillahi ta'ala. Gbogbo àwọn aláburúkú yẹn wọ́n wà bí sálọ. Bismillah. Ká sì má gbàgbé pé àdúrà ń bẹ ká tó sùn o, má gbàgbé o. Ká tó jẹun àdúrà ń bẹ o, má gbàgbé o. Ká tó wọ tọ́lẹ̀tì àdúrà ń bẹ, má gbàgbé o. Mójútó gbogbo àwọn tí ó dìrọ̀ mọ́ ẹ̀kọ́ Islam, ìyẹn gan ni yóò ràn wá lọ́wọ́ jù. Ìyẹn gan ni ó ràn wá lọ́wọ́ jù. Tí a bá ti mójútó, bá bá ti mójútó sí, bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀mí burúkú ṣe ní lágbára lọ́dọ̀ wa sí. Dìbò bẹ́ẹ̀ bá ṣe ń fi àwọn kan yẹn lẹ̀ sí, náà ni wọ́n ṣe máa lágbára lórí èèyàn sí. Ọlọ́run olùgbò àwọn tá a kà lè ní sábàbí fún jíjìnà sí àwọn ẹ̀mí burú pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. So a padà máa fa àwọn ìyókù tó bá yá lọ́kọ̀ọ̀kan ìdìbì. Ẹ jẹ́ ká yé wa tí ò sọnù káàkiri o. Lóòótọ́ onírànà kan ṣẹlẹ̀ tó sì ní agbára. Ṣùgbọ́n wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Ẹni tó bá bọ́ lọ́n dúró Ọlọ́run tó lọ́nà sára ètò ẹnì kọ̀ọ̀kan wa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. إلهي خذ بقلبي للرشاد إنما رددت يا رب العالمين والنجاة في وقع